mi ton fun o oto ore o fe mi ton fun o ore o fe ti kulege ore o fe mi ton fun o Moki gbogbo wa fun akoko ti a wa ninu re yi adura mi ni pe bi a se nte siwaju ninu re ajo opin odun ti a wa ninu re ayo ni yo jasi oruko mi ni Timothy Olutunde Olawi lati ninu ijo Nazareth Baptist Church Oganla akori oro mi ti owuro yi ni nini iriri ije olotito olorun nini iriri ije olotito olorun eje ki agbadura ni oruko Jesu olorun igbalokan gbogbo eniyan gbe oruko mimo yin ga fun anfani te tun fi fun awon olugbo ati oluso lati je alabapin ninu oro yin loguro yi ayiraye gba ope gba eyin wa o baba nlo ninu oro re oro rin iye ni emi ni epin fun wa ninu oro yin ka le iye ki ohun ti eyin olorun fe fun wa gangan gege bi majemu yin ko le wa si muse adupe nitori pe ti gbo ogo ni fun oruko yin Jesu oluwa wa ami bibeli kika wa ni a o ri ninu orin Dafidi ori ogofa o le ni mefa ese kini si keta orin Dafidi ogofa o le ni mefa ese kini si iketa ese kini si iketa nigbati oluwa mu iko lo si oni pada awa dabi eni tin lala nigba na ni enu wa kun fun erin ati ahan wa kun fun orin nigba na ni won wi ninu awon keferi pe oluwa seun la fun won oluwa seun la fun wa nitori na awa nyo olorin kan so wi pe olorun nbe bi tatijo awa ni osin baba bi tatijo olorun nbe bi tatijo awa ni osin baba bi tatijo ti a ba kiesi ibi kika ti agbeyewo yi a o ri pe ohun meta kan be nibe ti mo be ka kiesi ohun akoko ni iriri ki la npe ni iriri ohun ti eniyan la koja ni ohun ti eniyan la koja la npe ni iriri ta ba so nipa jije olotito jije olotito ni a npe ni ohun aisegbe ki eniyan duro lori oro re lori ase re lori majemu re lori ipinu re lai yese ije olotito niyen iketa a soro nipa olorun ti se adeda ati aseda ta ba wa so meteta yi po niri nini iriri ije olotito olorun ohun to tumo si fun wa ni wipe olorun fun ara re olotito ni o si duro lori oro re yen ko si ni yi pada ni lati jo ti eniyan ti a ti n gbe igbe aye ti o ba ife olorun jeje mo pe olorun yi pada o duro sori oro re yen o lo n gbe gade bi pe ohun o ti e ni je ki ohun ko ni abawon lara re o je olotito o je olotito debi wipe ayafi to ba je wipe ki si oro re nikan loku ni o ni muse o ni ti o ba si eni to le yi akoko ti o run to ran ti ojo ti o ran pada o ni majemu to n ba baba Dafidi da o ni ko si enikeni to le ye ije olotito olorun niyen o ye ki a mo wipe olorun ko ni da oro re ona ti o si fi ni da oro re o na ni wipe o je olotito si aimoye idojuko ni eniyan dojuko laye to ba je pe omo olorun ni wa ni toto o ye ka mo wipe ipenija nbe ninu aye yi
aye ta wa ninu re yi aye ta o ti pe wa nija lo ni ruru ona ni ṣugbọn tori pe olorun je olotito a o gbodo gba eru laaye nitori pe a mo wi pe leyin okunku biribiri imole ni lati tan awon yoruba so wi pe koko to ba ma jata idi re a lana eni ti o ba ga ese re a tirin bi a ba fe je a ba fe pin ninu ije olotito oro olorun tabi ije olotito olorun fun rara re o tumo si pe a duro ninu igbagbo a duro sisi a ni je konkon ko ti wa sotun tabi ti wa sosi eyin e wo nigba ta won meyin ti won wa lori omi ti won mo pe Jesu Kristi nbo wa ba won Jesu Kristi ohun duro seyin awon koja lori omi sugbon nigba to to igorita kan Jesu bere si fese rerin nigba won kokoko ri iwin ni won pe sugbon nigba ti won to sumo won Jesu ni emi ni e ma beru lati so wipe nigba gbogbo lemi wa pelu yin je olotito olorun ni e o iwa arakunrin iwa arabinrin to n gbo oro mi yin njo je mo wipe ninu odun ta wa ninu re yi o mo ko niruru ipe ni jade wono ti ni eru le ma ba o aya re le ma ja sugbon to ba je omo olorun to to o ye ki oro re ko le yi oju be lo wipe lati jo ta ti da o saye to ti gboju to ti ma otun yato si osi oro olorun ko yi pada Olorun je olotito si oro re o ni ohun o ni ko mo beru o ni ohun wa pelu re ni ese meta ti mo ka saju yi o ni nigbati Oluwa mu iko lo si oni pada o dabi igbati won lala nigbati Olorun ba mu isoro aye eyan kuro ayo eniyan kun eyan gba enu ru okan be nitori pe kini nitori pe ara tu nigbati Olorun ti o da awon omo Israeli pada bo sipo tele tele mo gbagbe o olorin yi o je ko di mimo fun wa pe ipo kan ni awon ti akorin yi fun wa ipo to je pe ko te won lorun ni won la awon kankan koja to n gba omi je loju won ti o je ko won layo sugbon nigba ti olorun da si oro won won ri pe yes ayo won pada bo sipo be gege ni iwo to n gboro mi yi to ba ti le fi oro re to ti fi lo olorun to ba ti gbekele olorun to ba n gbe ninu oro re to ba n pa ofin re mo to n pa ilana re mo ijo je mo pe ko si soro na labe bo tile ko le to iwo lo bori ki so lo ma bori re nitori pe gbogbo to ro pe o ti padanu yen olorun a si da pada nitori pe olorun je olotito si oro re e je aranti arakunrin kan ninu bibeli Job ni baba ti mo so yi eyin na wo nti o sele si Job bi baba ise beru olorun to korira iwa ibi to sibe sibe olorun gba satani laaye lati mi igbagbo re boya yo ti e le fa tu bi gipo lori oke pe ko si gbe danu sugbon sibe sibe baba Job duro ninu igbagbo o gbekele olorun o mo pe olorun ki dani o mo pe ninu re ni agbara wa o mo pe ireti ohun inu olorun lo wa o simi le olorun patapata labe iji bo ti le wu ki satani bo ti gbe iji yen dide to sibe sibe ko mo ri Job fa tu niwaju olorun Job o lotito lo padanu awon omo re mewa akoko sibe olorun to da pada nitori pe Job o yese ko si se olorun ko kuro ninu otito re o mo wi pe olorun le gba ohun nigbati olorun da ikolo re pada e wu ayo baba Job bo se kun to bibeli so fun wa pe opin re o si sanju ibere re lo iru aye mu wa le ni why adisa ha lo o pa agbado mi oke ohun o na ko ko goju bayi lo ni ireti tin ba de bi ope yibo o na ma go o ma ko loja lati lo sota aye isu mi adisa gugu aru yi gugu eto o ha ah ori ofe ojo nigba wo ni eto na sigba wo si ago mefa ara o bi ni ise ma wo ma wo be gege ni iwo to n gboro mi yi ijo je mo pe ti iwo na ba le simi le olorun patapata nigba na ni enu ti e na yo kun fun orin ati fun erin aye obo gbegba ope nigba na ni iwo gangan yo je ni ti o n jo niwaju olorun awon alaigbagbo won ma beere lowo re pe bawo lo ti se o le so fun won wipe
di duro de oluwa bibeli ni en to duro de oluwa awon to ba duro de oluwa o ni o tun agbara won se won fi ye goke bi di won sari ki yo re won o ni won rin are ki yo si mu won awon to ba duro ni o to ba wa ninu oluwa to ba duro de oluwa to ba gbekele oluwa to simi le oro re to npa ofin re mo ti oba gbegbe aye ese awon gangan ni olorun so pe won o tun agbara won se iyen ni pe ti won ba se padanu ohunkohun olorun yo da pada ayo won o kun pada ileri ati majemo olorun yo si tun wa si imuse e wa gbo ese keta ti mo fi pari re o ni oluwa seun la fun wa nitori na awa nyo nigbati olorun ba da gbogbo iko lo wa pada tan e ri pe erin yo gba enu wa omo to nwo yen bi pe boya ko le se rere laye iwo kun fun adura iwo ma gbadura iwo fi oro re le owo olorun ise re to ro po da wi yen iwo fi le owo iwo fi le olorun lowo ah aye re to ro po da bi eni pe o po rukumusu yen iwo to olorun lo iwo so fun iwo kepe yo down yo da soro re wa ri pe gbogbo yo si wa pada bo sipo ayo re o wa kun inu re yo wa ma dun be ni okan re yo bale ninu olorun nibe la yo ngbe ninu Jesu Kristi nibe le ni wa ninu gbigbekele ati gbigbagbo nibe ni isegun wa nitori na gbagbo loni a si segun fun o je ki agbadua ni oruko Jesu Kristi ayiraye oba awon ba to luwa awon oluwa ugo ni fun oruko re nitori pe awon eniyan won yi won ti ni iriri je olotito re seyin won si fe ma ni siwaju si agbara lati le ma te siwaju lai yese ninu oro re olorun ba mi gbe won won nje bi kibi ti a ta ba ri bi kibi ti enikeni ninu won ti subu tabi ti won ti je alaigbagbo tabi si emeji olorun ba mi tun agbara won se o ri ofe lati le te siwaju ninu oro re ninu pipa ofin re mo ki wo lua na le je olotito tori pe otito re o ye ayiraye ba mi fi fun won adupe tori pe ti gbo ogo ni fun oruko re mo gbadura bi odun ise lo sopin emi won ma ji o pin ileri ati majemu re fun aye won oluwa ji o wa si muse adupe tori pe ti se yi ogo ni fun oruko yin Jesu oluwa wa amen bi ati jogbo oro iye yi mo fe ki e kiyesi bi ibi aworan ti e wo yen ni isale re ami meji kan be nbe okan pupa okan ti ago mejeji yen mo fe ki e fi ikate ni sisentele ti pupa yen o so fun wa wi pe a ni lati ma ba wa lo ninu eto yi lai se pa ba wa te o se se ka padanu ati ma je mokun modomodun eto na so ta ba ti te a nigba kugba ti eto yi ti o ba ti bere na ni a o ma ri anu gba a ja ma pin ke sa wa nikan e je ka ma je alada nikan jo pon ninu eto yi ago yen yo ma ran wa leti igba ti akoko yo dara fun wa.